Hey, it's a kakate poche, I'm the you Barbie, and right here I have with me Sisi Quadri. So now, Quadri must have been seen. The ballet boo, a boo, for 3 minutes straight. 3 minutes straight. My friend, 100,000. Owo gidi abi fake. Owo gidi 100,000. But 3 minutes straight to tell a shay. Ọlọrun aran mi lo wo shekin ti be latodo sin na e duro e ki pe start na e mi se bi ki se be latodo yin to complete ara yin patapata ibu ni please let me time 3 minutes are you ready 3 minutes time are you ready and action so ti tan toju yin jina gboro ten ri radarada ko toju yin wa toro bi omi nu kanga ko si mu re wa da bi ho block iwuri mu re ni na bi ori oko to nwo radarada owo ya gbere bi gbugbu ara iwo na wo sokunrin ni abobirin to wa dirun bi eni ti ran wogbo so fe size ti o pe oni iwo na wogbo agba mu ti be nkun re wo tan re bi ade bi latan pa fun Christmas obo osere ese ri o to le waju ri ode yin ri o to se yo dakule to wa pon ke bi eni pon mo orara re ina ti po yon ba so lohun se ba so lohun o le sanfani fun alara re bo si wa du ina ni o wa je ko riri o pe ori re jaki ti bi eru were eti re pon kore bi eti fi se na wo odun tan ibi to ti wa wo to sanfani ti o ti da ti o ti yo to ti pa ni pe ni pusi re ri je awon ti an fun re mo ilu lo mo ku in to wa mu ti oda wa ko wo re se ri owo re wa ri quick ti bi an ti an ma gbegbe ku gbe iwo na owo apoju ora apoju omi apoju aye apoju banu je gbore ti wa tura re jo wa mo ra da do wa ri o wa wulo wa yo ojo isin ti an ya fun lo ya to n se owo wete wete bi en to fe pa fi ya iho ni ibi to ti wulo lo ti sanfani ai da le wan do la mo ile wele te wa mo ewure fi ya to se ra won o le buru ya lowo ko si nkan kan aminu sonu sonu nu we ni ofun we ni adanu ewure egbon la buru irun se ta ko bi igberan emi wa mo so gbon yo wa da te wa wulo fun si ya yin na si ro mo bi bayi ni se ro ti o ta le omo re nko komo wulo fun komo sanfani komo bide komo bi ba ni jo komo bi ntoda iwa buru re bo se pan se gbona nja ni we ti re si pan buru koto se bo se sanfani gbona wo na iwe gbona wo na we to wuri nle palaba ala han le mole ala han baje ala han mo sanfani ala han sun waju ko se ntun ti da fun e wa ti wa ba te na yin ti wa ba je bi ona pe te lo se pe so na aja bo le wa wulo fun yiri ijoba yin o wa da e wa wi te we wa le nikan oda be se ma pa ro buru poro na nu e wa mara kan e be se kirika kun wo yin ti se kan ti se fun oni la oju kan bo lo ti fi fun o le pe ni so okuri ni abanfani ni o si lara re iwo na wo nto ba ku ni ko so tin ba ti wakati meta tan lo to wa mo n to wa iwo kunrin kunrin o ri nkan o ti fi soda fo soko to ti wa funfun mo ndi sawon ti an bo fo ti ku ni under we are you see ri wogun oyo ojo sanfani ki wa n koko aye re gan e dakun ki lo wa tun ku fence up ewodo suku ta tun ma so lo o ri sey lorun re bi en ti fi saja ali olowo n te mi o wa mo na nu ye ring lo ku to mo lu abi won to ku sowo emi omo bi to ku to ti fe pari re oni ra ni olosi oni ye oni gbangba ti ara gbagbo ori nkan o ri bata tan mejeji wo se ya yin na si bi mo nu o ye ko lo fi yin bo ye mo ja ko so pe won obi o ko n ti ri mi la gan to won ye jade lai obi en se wura won awon oku omo ti e mona iya bi mo bi banu je iya bi mo bi damu ewe te gbe pe yin re re bi yin re ti jura won lo olori bobu eleyin orowo yin re siri ati bi ipon mo ti an fi soku ya arugbo ko si nkan kan te fi da fun ra yin. I want to tell you all about One Next Bet before we get back to the video. One Next Bet is representing a new promotion called Bonju de Paris. Use the promo code ISBE to win crazy prizes and 300% bonus on your first deposit. Go to Bonju de Paris promo page and press take back button. It's as easy as that. Iru egbon laburu eri kini pe ta ba ni je we se ni be fese re egbe ko si kankan te sanfani won se kun bo mu re siri iho re nu fo bi ti ban komo ye yin komo jo da fun yin ni se o se interview mo ni o lo si oni keke n gbogbo ara obora ali aye bu ekun sara re wa lawo jeun bayi to obora tawo yan si bu ekun mo to tori o si pada sorun e bully you just a bully yes o so bully na le kan so yes abi kina ya si wore lagbon gbagbon re bi age central mosque gbogbo re wa gbajo bi ido ti oju awe nu wore ta koko bi okun sokoto mo sanfani mo wulo mo lai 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 da ewo lo tun ku te fe damn you too you are damn me you don't o ti e mo ye time gan to ko mo o je bo time mo ko buro ni yo ewo lo mo ngba mo ri ke leyin re ni ori to ra bi ona gbajo o lo si gba gbogbo odo si arajo ni bo lo fi wa wulo baba ye o ro de ko ti o de re dabo a ni bi seju me ti seju me ta si pe ni o ti to o ti ko 100,000 mi ko bi e kon ti o se si e bi o fe transfer e bi e gusi mo bu cash mo bi se abe ma gbele ni se transfer mo fi be bu ni wo taba na bo ina kila wi fun were egbon re to mu wa o eyin mejeje ori yin ojo buru papo ni o se ngba ti mo be bu se transfer e gusi mo bu ni mo to bo fi ko si cash na e bo ah se gusi mo ambu se transfer ni cash ko le gusi mo bu ni ko si wala eyin mejeje e bu mi para bi be ko ti ba fori jo nikun o yora te jade laye ni egbele kẹtọ tini bi singlet. Rí nǹkan wẹ́yìn rẹ ṣe jẹrà àfi bí ìsàlẹ̀ ẹ̀wà èwo lókùn tó tún fẹ́ sọ pé mi ìwọ kanu dé wẹ́yìn rẹ ṣe rí bí sọfẹ̀tì hàn fi máa jẹ dùdù. Ẹlẹ́kẹ̀ pẹlẹbẹ ṣe kí n jẹun ni. Máa gbọ́dọ̀ oúnjẹ tó jẹ orí nǹkan ògiwé àìlọ báńkì ọ̀dọ̀ fọ̀rọ̀ agbowó olùsípọ̀rà ní ọ̀pọ̀ ọba di ọlá àti tàn ní ìsinmi ọmọ bọ́ọ̀lù akùnrin àpọ̀jù ọ̀ra. Ọlọ́gọ̀ṣẹ́lẹ̀kùn fò lè. Ṣé ọlọ́gbọ́n orí nǹkan wẹ́yìn rẹ ṣe rí bí agbára tí wọ́n fi ń yanja.
ah sorry igbo losuku to fe so to ni igbesi e sa fe mi kaasi iru egbe la ori nkan pa bura wa ori pa pare se bi orogun eleran lapa kanda ko si esi nkan kan iya yin oro mo bi o iya mo to kilode se ju se je ju meta ti pe se me le pe lataro da 3 minutes o le gbe je je gbe ta no ko se ko se ju meta ti pe.